Ẹ ké hallelujah. Kí ni ohun tó ń ṣe? Kí ni ohun tí ò ń ṣe? Kí ló ń ṣe? Ǹjẹ́ ò ń ṣe ohun tí ó wà pẹ̀lú ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ gbogbo wa rẹ? Ǹjẹ́ ó ṣe déédéé pẹ̀lú ìlànà Ọlọ́run? O tí ẹ ti lè máa lọ sí ilé ìjọsìn àti ẹ ti lè kà ẹ́ mọ́ ara àwọn òṣìṣẹ́ nínú ilé Olúwa. Ṣùgbọ́n ìwọ náà yẹ ara rẹ wò, ó sì ṣe òtítọ́ síra rẹ. Jẹ́ olóòtítọ́ síra rẹ. Dèbíra rẹ léèrè ìbéèrè yìí wípé kí ni ohun tí mò ń ṣe? Ǹjẹ́ ohun tí mò ń ṣe, ǹjẹ́ ó tọ́ bí? Ǹjẹ́ ohun tí mò ń ṣe, ǹjẹ́ ó tọ̀nà bí? Ǹjẹ́ ohun tí mò ń ṣe, ǹjẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kí n ṣe ni mò ń ṣe? Ǹjẹ́ kì í ṣe wípé mo kàn ń ṣe torí àti gboríyìn lọ́wọ́ ènìyàn? Ǹjẹ́ kì í ṣe pé mò ń ṣe torí àti sọ wípé, kán lè sọ wípé èmi ni mo wà ńbẹ̀? Ǹjẹ́ kì í ṣe pé mò ń ṣe nítorí àti mú ọ̀kan kéjì, nítorí àti dárúkọ pọ̀ mọ́ra wọn? Ẹ̀yin ènìyàn Ọlọ́run, bá mi wo Genesis, ìwé ìbẹ̀rẹ̀ orí ìkẹrin ẹsẹ̀ ìkeje. Bíbélì sọ fún wa wípé bí ìwọ bá ṣe rere, ara kì yóò wá yá ọ. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò wá yá ọ. Kí ló ń ṣe? Ǹjẹ́ o lè ké pe Olúwa nísinsìnyí kí Olúwa ó sì dẹ ẹ lóhùn ní wàrà ṣẹ̀ṣà? Ǹjẹ́ o lè bèrè ohunkóhun lọ́wọ́ Olúwa kí Olúwa sì sọ fún ẹ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ pé òun ti gbọ́, pé òun ti ṣe? Kí ló ń ṣe? Kí ni ohun tí ò ń ṣe? Àyànfẹ́, àkókò ní fún ọ, daddy mi àti mummy mi, ẹ̀yin bọ̀dá mi àti sister mi, láti yẹ ara rẹ wò. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ló sọ ọ̀rọ̀ yìí. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ. Ó sọ fún Káínì nígbà tí ó rúbọ tí Olúwa kọ̀ àti ẹbọ rẹ̀. Ǹjẹ́ Olúwa ò ti kọ ìwọ náà? Ò ń lọ ilé ìjọsìn lóòótọ́, kódà ò ń dáwó, ò ń jó, ò ń ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n, ẹ̀yin ènìyàn mi, máa yẹ ara rẹ wò, máa ronú jinlẹ̀, máa rò ó. Bá ṣe rò pé yóò rí bẹ́ẹ̀ kọ́ ní òrì o. Yẹ ara rẹ wò dáradára. Bó ṣe rò pé yóò rí bẹ́ẹ̀ kọ́ ní òrì o. Yẹ ara rẹ wò dáradára. Bó ti rò pé yóò rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Yẹ ara rẹ wò dáradára. Tó bá rí ìkùnà lọ́nà rẹ, tètè sá tó Olúwa lọ kó ẹ̀ṣẹ̀ sílẹ̀ kó sì ké pé yóò dáríjì ọ, yóò sì gbà ọ́. Mo gbàdúrà kí Olúwa kó wà pẹ̀lú rẹ. Àmín.